Ajẹ́ gbogbo agbọ́n tí Àràbà wí, ẹ jẹ́ agbọ́n tó wí, bàbá Àràbà, ẹ wá gbọ́n tí bàbá yìí wí, bismillah. Tótó ló ń bá wa kó sí wọn nínú, tí ẹ̀fún fún wọn, dédì dì wọ́n tá a rí kan nínú ìran Mùsùlùmí, tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣẹ̀ lẹ́jọ́ pé ó bú òun, ó parí o. Ó parí o, sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran Mùsùlùmí lẹ́ni o, mò ń gbà yín lámọ̀ràn gidi gan, gbogbo ìran Mùsùlùmí. Tí ogun ń gbénú tí ìjà ń jà tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣẹ́ yìí wà bí kò sí ẹ pé oníṣẹ̀ṣẹ̀ kan lẹ́jọ́ tó bu yín tó bá bẹ̀yìn títí ẹ má gbọ́ ẹ gbé lọ kóòtù ẹ jẹ́ kọ́ lọ ẹ̀ délé ẹjọ́ ní ọba ẹ̀ lè rẹjọ́ ẹ̀dá ohun tá a báyìí wà láyé yìí o gbọ́ kókò délé ẹjọ́ làá kọ́ ń béèrè ogun rẹ lò kókò délé ẹjọ́ ẹ lè rẹjọ́ ẹ̀dá ṣe béèyàn lá lọ bá ń bẹ̀ ṣé èèyàn máa dájọ́ ẹ bọ́ra ní nígbà tá a jalè a sì pa iyàn a sì báyé jẹ a sì tún ti wá ṣe ẹ jẹ kó ṣẹlẹ mọ so tẹ bá ti rè ẹnìkan nu wa dé ilé ẹjọ tí ó dúró síwájú tó ní olúwa mi tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣẹ̀ kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́ ló bóun àbó ló sọ sóhun ó jẹ̀bi àbó ò jẹ̀bi tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí adájọ́ sọ pé tọ́ fúdí èyí mo sún ìgbẹ́jọ́ mi sí 15 oṣù tó ń bọ̀ ó tó o tó tàwa ń dúró dé yára ṣẹ̀ṣẹ̀ mi. Ẹ̀gbọ́n Tàràbà ń wí. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀ wọ́n pa lówe wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá a ṣe ọmọ ọ̀yà ń lé ọmọ ọ̀yà tọ̀nù tọmọ ọ̀yà bá ti wá tó láti ọ̀dọ̀ Mùsùlùmí ẹ̀ fi ó kulẹ̀ pọ̀lọ́. Ẹ̀gbọ́n Tàràbà ń wí. Ẹ̀gbọ́n tí Àràbà ń wí. Àràbà ń sọ pé wọn ò ní rí ẹjọ́ yẹn dánlé ẹjọ́ n tó sọ nìyẹn o gbogbo aláfẹ́ tí Àràbà gbọ́. Dàsú pé wọn ò ọ máa fògùn mú adájọ́ adájọ́ ò ní mọ ohun tó ń sọ àwọn máa penetrate adájọ́ tuntun gbọ́ lẹ́nu ẹ̀ tuntun gbọ́ n tó sọ nìyẹn o tuntun gbọ́ lẹ́nu ẹ̀ tuntun gbọ́. Tó tó lóun bá wa kó sí wọn nínú tí ẹ̀fún fún wọn dédì dì wọ́n tá a rí kan nínú ìran Mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣẹ̀ lẹ́jọ́ pé ó bú òun ó parí o. Ó parí o sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran Mùsùlùmí lẹ́ni o mò ń gbà yín lámọ̀ràn gidi gan gbogbo ìran Mùsùlùmí tí ogun ń gbénú tí ìjà ń jà tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣẹ̀ yìí wà bí kò sí ẹ pé oníṣẹ̀ṣẹ̀ kan lẹ́jọ́ tó bu yín tó bá bẹ̀yìn títí ẹ má gbọ́ ẹ gbé lọ kóòtù ẹ jẹ́ kọ́ lọ ẹ̀ délé ẹjọ́ ní ọba ẹ̀ lè rẹjọ́ ẹ̀dá ohun tá a báyìí wà láyé yìí o. Ó lè rẹjọ́ ẹ̀dá tó sọ nìyẹn. Kókò délé ẹjọ́ ẹ lè rẹjọ́ ẹ̀dá ṣe béèyàn lá lọ bá ń bẹ̀. Ṣé èèyàn máa dájọ́ ẹ bọ́ra ní. Tara lọ́hún jẹ́ bọ́ra. Nígbà tá a jalè a sì pa iyàn a sì báyé jẹ́ a sì tún ti wá ṣe ẹ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. So tẹ bá ti rè ẹnìkan nu wa dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣẹ̀ kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́ ló bóun àbó ló sọ sóhun ó jẹ̀bi àbó ò jẹ̀bi tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí adájọ́ sọ pé tọ́ fúdí èyí mo sún ìgbẹ́jọ́ mi sí 15 oṣù tó ń bọ̀ ó tó o. Kò sọ̀rọ̀. Ń tàwa ń dúró dé yára ṣẹ̀ṣẹ̀ mi. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀ wọ́n pa lówe wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá a ṣe ọmọ ọ̀yà ń lé ó tán ọmọ ọ̀yà tọ̀nù tọmọ ọ̀yà bá ti wá tó láti ọ̀dọ̀ Mùsùlùmí ẹ̀ fi ó kulẹ̀ pọ̀lọ́ so àbọ̀dọ̀ àbọ̀ ìbọn ṣe ọmọ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n tó jáde lẹ́nu Àràbà ó ní wọn ò lè rẹ́jọ́ dánlé ẹjọ́ ó ní sọ́ńdá ẹjọ́ ẹ bọ́ra ni àbẹ́ ẹ̀gbọ́n tó wí ó ní sọ́ńdá ẹjọ́ ẹ bọ́ra wọn ò lè rí ẹjọ́ dánlé ẹjọ́ n tó sọ nìyẹn. Dàsú pé àwọn máa bóyá wọn máa ṣe nǹkan sádájọ́ ni o bóyá wọn máa lọ tọwọ́ bọ adájọ́ lọ́pọlọ ni o bóyá wọn máa ṣe kankan ni o kò yé wa n tó sọ nìyẹn tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí mo kàn fẹ́ plẹ̀ gbogbo àjọ gbọ́ tuntun gbọ́. Tó tó ló ń bá wa kó sí wọn nínú tí ẹ̀fún fún wọn dédì dì wọ́n tá a rí kan nínú ìran Mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣẹ̀ lẹ́jọ́ pé ó bú òun ó parí o. Ó parí o sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran Mùsùlùmí lẹ́ni o mò ń gbà yín lámọ̀ràn gidi gan gbogbo ìran Mùsùlùmí tí ogun ń gbénú
teacher un ja to fe mo boya isese yi wa bi ko si e pe onisese kon lejo to ku yi e kari oniro to ba be yin titi e ma gbo e gbe lo court a gbo e je ko lo e dele ejo na ba le ejo ta ba wa laye yo e ko ko dele ejo la ko nbe wa na le ejo da ko ko dele ejo e le ejo e da se beyan la lo ba nbe e ti ko eyan ma dajo bora ni wa fe fogun ma dajo nigba ta jale a si payan a si baye je a si tun ti wa se e je ko sele mo so te ba ti re enikan nu wa de ile ejo te ojo oju to ni oluwa mi to be lowo onisese ko pe afa bayi lo mu ejo ewo lo bohun abo lo so sohun o jebi abo o jebi to ni mi o jebi pelu alaye ta dojo so pe to fun de yi mo su gbejo mi si on the 5 osu to nbo o to n ta wa n to de ya sese nu iyen o ti fi o pe leni ti ile aye do yi ile ejo yo ba pa pa bo won pa lowe won ni aki ti ile ejo ba aso mo ya nle o to omo ya tonu omo ya tonu omo ya tonu to mo ya ba ti wa to lati odo muslimo e fi okule bo lohun so abo ba mo ju be lo gbogbo eyin muslimi e gbo nti araba wi araba na le rejo da nto so liye o na le rejo da oni so nda ju ebora ni nto so liye oni so won da ju ebora da so pe ile ejo o adajo le rejo da ko possible ta won ba wa laye eyin adajo te wa n court le ni o araba ti throw challenge on le mi yin o gbe araba se pe emi yin o gbe e le rejo da kosi te le se atutu gbo to to lo n ba wa kosi won ninu ti e fufun won dedi di won ta ri ko ninu ran muslimi to ba pe iko ninu onisese lejo po bu ohun o pari o se gbo o o pari o sa mo temi ma gba gbo muslimi leni o mo n gba yin lamoran gidi gan gbogbo iran muslimi ti ogun gbenu ti jahun ja to fe mo boya isese yi wa bi ko si e pe onisese kan lejo to bu yin je n gbo to ba be yin titi e ma gbo e gbe lo court e je ko lo e dele ejo na ba wa le ejo eda o ta ba yi wa laye yo e ko ko dele ejo la ko nbe o na le ejo da ko ko dele ejo e le ejo eda se beyan la lo ba nbe je n gbo je eyan ma dajo bora ni kafiyesi lo ni mo re nigba ta jale a si payan a si baye je a si tun ti wa se e je ko sele mo so te ba ti re enikan nu wa de ile ejo te ojo oju to ni oluwa mi to be lowo onisese ko pe afa bayi lo mu ejo ewo lo bohun abo lo so sohun o jebi abo o jebi to ni mi o jebi pelu alaye ta dojo so pe to fun de yi mo su gbejo mi si on the 5 osu to nbo o to te ngbo n ta wa n to de ya sese nu iyen o ti fi o pe leni ti ile aye do yi ile ejo yo ba pa pa bo won pa lowe won ni aki ti ile ejo ba aso mo ya nle o to omo ya tonu omo ya tonu omo ya tonu to mo ya ba ti wa ton lati odo muslimo e fi okule bo lohun so abodo abo ibo ise ba mo ju be lo eyin muslimi eyin adajo court ni ilorin won le le rejo da o won le le bi ejo da pe ko si de le se won kin daju e bora e tutun gbole ko si mi o loro kokan so dun be ko be ko eri ni pe to so re o to to lo n ba wa ko si won ninu ti e fufun won dedi di won ta ri ko ninu ran muslimi to ba pe iko ninu onisese lejo po bu ohun o pari o o pari o o pari o sa mo temi ma gba gbo muslimi leni o mo n gba yin lamoran gidi gan gbogbo iran muslimi ti ogun gbenu ti jahun ja to fe mo boya isese yi wa bi ko si e pe onisese kan lejo to bu yin to ba be yin titi e ma gbo e gbe lo court e je ko lo e dele ejo na ba wa le ejo eda o ta ba yi wa laye yo je gbo ko ko dele ejo la ko nbere le rejo da o dele ejo le rejo eda se beyan la lo ba nbe je gbo eyan ma daje bora ni